wàá sọ pé inú ẹ̀ ò dùn sí ni. Ariwo yín ti ń pọ̀ jù. Ṣé yìí nìkan lẹ ń gbénu lé ni? Tani òmùgọ̀ tí ò mọ̀yán kí abilala lẹ́nu yìí. Ìyàwó tuntun nìyẹn. Ìyàwó kẹ̀. Mi ò kúkú fomi sẹ́nu, ìyàwó ọkọ mi kejì nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Ṣé o kí ń satisfy chief ní the other room ni? Mo dẹ̀ máa sọ fún ẹ, o ní láti wà creative lórí bed, not all this sungbalaja all the time. And if I talk now, wá sọ pé ẹnu wá rùn. Ó ti gbọ́ orin change your style, another style. Do like that. Jọjọjọjọ, ṣebí bó ṣe kọ́ mi nìkan nìyẹn tẹ́yìn mi fẹ́ kán. Eléyìí ò kì í ṣeré orí pápá, ọmọkùnrin lolóyè ń wá. Ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí ni chief wá rí fẹ́. Irú igbánigbá máa so. Ìyẹn ò máa kan olóyè, ọmọkùnrin ṣáà ló fẹ́. Ọmọkùnrin is different from ọmọkùnrin. Wo ọmọ neighbor wa tó mu ìmukúmu káàkiri everywhere. Ó tún ya nonsense ara ẹ̀ calling it tattoo. Àkúkú bí ó sọ ju ọmọ lásán yẹn lọ. Ṣùgbọ́n ìyá Bímpé, wetin you wan do? Àbí wá kan máa wo ni? Olóyè ti sọ pé tí kò bá tẹ́ mi lọ́rùn kí n jáde, àbùkù mà ta lé mi o. Ṣùgbọ́n tí àwọn ọmọ mi ni mò ń rò. Wo ìjọba olóyè ti di afágbára wọ̀ nìyẹn o. Ojúbọ́rọ̀ ó dẹ̀ ṣe gba ọmọ lọ́wọ́ èkùrọ́. Wọ́n ní láti add craze díẹ̀ láti gba ilé ẹni o. Nígbà mìíràn, mo máa ń gbàgbé wípé onígbàgbọ́ ni ẹ́. Má la ojú ẹlẹ̀ kí tàlùbọ́ kò wọ o. Má jẹ́ kí obìnrin kan wá jókòó ti iṣẹ́ tí ìwọ àti ọkọ ẹ̀ ti fi àárọ̀ ọjọ́ yín ṣe. Me as a person, mi ò lè gbà. Ẹni tó bá gbìyànjú láti dá àárín èmi àti bàbá bọ̀m̀bọ̀ ẹ̀rù, á jẹyán ẹni ṣú. Mi ò mọ̀ pé o burú tó yẹn. Wèrè la fi ń wo wèrè. Na craze we dey take settle craze. Ìyá Bímpé, ó jẹ́ má gba ìranu mọ́ra. Jẹ́ kí ilé yìí gbóná mọ́. Kó kọ́ lọ́gbọ́n. Ọ̀rẹ́ mi, tẹ́tẹ́ ńlá rèé o. Ṣé polóè ló ní ilé ńlá yìí? Bẹ́ẹ̀ ni o, Désọlá. Ilé ìtún kéré. Olóyè ní ọ̀pọ̀lọpọ̀ dúkìá káàkiri. Ọ̀rẹ́ mi, fọ̀nà mi. Fi mí sílẹ̀ jọ. Ó dé. Àfi bí ẹni wípé ìwọ náà ní àwọn bàbá àsàlẹ̀ tiẹ̀. Ó kò jẹ́ pé wàhálà tó wà ń bẹ̀ ni pé mo gbọ́dọ̀ bí ọmọ ọkùnrin. Àwárí lobìnrin wà ń kọ́ bẹ́ẹ̀. Ìgbà yẹn gangan ni màá tó wá rídìí jókòó nílé olóyè. Àdúrà mi ni wípé kí n bímọ ọkùnrin o. Ìyẹn kéré. Tí o bá fẹ́ ọmọ ọkùnrin, ó ní bí wọ́n ṣe máa ń sun oorun ẹ̀. Désọlá. Jókòó síbẹ̀, ó jẹ́ gbọ̀ǹkan tí mò ń sọ. Ṣóorí, àárín ló máa wà, ẹsẹ̀ olóyè á wà níbi orí wọn. Ẹ wá máa kó fún ara yín gidi gan. Ó dandan kó jẹ́ ọkùnrin gẹ́gẹ́ bí ìpanupọ̀ àwọn onímọ̀ sáyẹ́ǹsì. Mi ò gbàgbọ́. Ó dáa o, èmi ti ràn ẹ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ọkọ mi kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ́ ẹ rìn báyìí? Fálànà ò wá rántí ẹ. Wọ́n ń jà lékejì ṣókàn yín ni. Gbogbo nǹkan lẹ gbọ́dọ̀ mọ̀ ni. Gbẹ́nu ẹ dákẹ́, mi ò bá ẹ sọ̀rọ̀. Ìyá Bímpé, jọ̀ọ́ fi mí lẹ̀ o. N lè rojọ́ láàárọ̀ yìí. Tó o bá tún dán dáradára tó o sì lálẹ́ ọ̀nà ń wò, ó jáde nínú ilé mi ni. Ó dájú pé o fẹ́ pa mí ni. Olówó orí mi Àkànní, ẹ má bínú, ó dẹ̀ má bínú. Mo kàn ní kí n fàdùn díẹ̀ kún ni. Adùn kọ́ ṣúgà ni.